أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم السلام عليكم ورحمة الله وبركاته. وعليكم السلام ورحمة الله وبركاته. Èní ni day 11. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run tó dá wa sí. Topic wa topic theme wa ọ̀tọ̀. Topic eléyìí ó ní releasing the knot of human destiny. Sherry, there is a key to success. That key, gbogbo èèyàn kọ́ ló mọ̀. Sherry mission Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Olùkọ́ dá àwọn èèyàn padà kó no bàjẹ́ fún àǹfààní ara wọn. Àwọn èèyàn ti ń bọ oríṣiríṣi nǹkan tí kò yẹ kán bọ. Àwọn nǹkan tí wọ́n jù lọ wọ́n ti ń bọ. Gbogbo tí èèyàn bá ti nífẹ̀ẹ́ sí excessively nǹkan yẹn máa di ọ̀gá fún òótọ́. Nǹkan yẹn lolú ẹ máa bọ̀. Gẹ́gẹ́ bí àpèjúwe Ọlọ́run kò fún wa lálàáfíà. Lẹ́yìn ò bá lálàáfíà tí ò bá ṣọ́ra. Táwọn babaláwo, àwọn àfà àtàwọn pásítọ̀ ohunkóhun tó bá ní kó ṣe àṣe kó bá lè live. Bẹ́yàn bá ń wá ọmọ àwọn obìnrin wa in particular kò sí nǹkan tán kì í subject ara wọn sí wọn bá lè rọmọ. At that point ọmọ yẹn ti dọlọ́run. Wọ́n bá ń wá ọkọ nígbà míì káṣẹ máa sọ̀rọ̀ owó. Ọlọ́run ló wà ní charge gbogbo ń tẹ̀ ń wá Ọlọ́run yẹn ní ká bọ̀. Problem tí ó wà lọ́dọ̀ ayé ni ìyẹn ni Ànábì wa wò wá sọ. Unfortunately lẹ́yìn àdánàbì ti lọ. Gbogbo Ànábì tó ti wá tó ti lọ the same thing náà. Bọ́tún bá ti lọ tán ẹ máa gbàgbéra. Bàtánà bí dé kí ló ṣe? Ó ní o people ní èdè Lárúbáwá ti ìlú ẹ̀ tí wọ́n bí sí. Ó ní say la ilaha illa Allah. La ilaha illa Allah. Ṣé níbẹ̀ ṣe rí ẹni tẹ̀ ń wò mí? Ẹ kàn ń pè ní ẹ̀mọ yìí ẹ̀. Kò dẹ̀ ṣiṣẹ́ fún nítorí pé ẹ̀mọ yìí ẹ̀. Wallahi ó ní agbára púpọ̀. Wọ́n ń pè kíní kan ní ọ̀fẹ́. Ṣé báwọn èèyàn ni wọ́n ń lò? Tán bá kì lórúkọ ẹ̀ agbéra. Ọ̀fẹ́ jìnnà. Ẹ̀wọ̀ aeroplane. Bó ṣe tóbi tó ràpàtà. Tán bá kì ní oríkọ ẹ̀ agbéra. Ṣé kí wọ́n program ẹ̀ kó rìn 24 hours ó máa débẹ̀ kó tó bọ̀lẹ̀. Ẹ wo tẹlifóònù. Ó ní oríkì, ó ní kì. Bó ṣe kéré mọ́ yẹn. Ẹ̀ láti kọ́kọ́ ní kákàsì, eléyìí kéèsì ni. Lẹ́yìn kákàsì yẹn, ó láti ní sim. Lẹ́yìn sim, ó láti ní bátìrì. Lára sim ni nọ́mbà ti wà. Nọ́mbà yẹn òǹkà ni. Ó láti pé. Bẹ́ẹ̀ bá kà tí ò bá pé, tẹ́ bá ṣà kò ní jẹ́. Ẹni tẹ́ ṣà sí, títí ẹ̀ náà ò bá pé, kò ní jẹ́. Bí ò bá sí bátìrì inú ẹ̀ kò ní jẹ́. Ohun tó ń jẹ́ kí nìyẹn. Kí success láyé la ilaha illallah ni. Ẹnikẹ́ni tó bá tẹ̀lé májẹ̀mú la ilaha illallah á prosper. Ohun tí a náà fi bẹ̀rẹ̀ iṣẹ́ nìyẹn. Magic wọ́ tànà bí lónìí. Lénìí ẹ̀ ń ṣì í lò. Kò jẹ́ fún yín. Ó yẹ kó yà yín lẹ́nu. Nígbà ogun Badru. Àwọn Mẹ́kà pẹ̀lú agbára ńlá wọ́n ti dé. Àwọn strong soldiers, army of 1,000 people pẹ̀lú equipment. Wọ́n ti camp already sí Badru. Ànábì run around. He was able to get 313. But with la ilaha illallah kò sí tẹ́lifẹ̀ ṣe pọ̀ tó yẹn ìlàhà ní ẹ̀yin kò rẹ̀ sí. Allah lè mí ń sìn. Àdàbí tí kì í bá ṣe Allah ni mo ń sìn. Gbogbo agbára yín ó máa domi. Gbogbo agbára yẹn di omi. Ẹ̀yin Mùsùlùmí ẹ̀ mọ nǹkan tẹ́ ẹ ní lágbára. Ẹ̀ ń lé shadows káàkiri. Ohun tí àwọn fi bẹ̀rẹ̀ iṣẹ́ nìyẹn. Now, this is how the formula might work. Human being is by nature materialistic. He likes to acquire everything and own them. In order to achieve that objective, he is willing to subject and submit himself
to any condition, commit any act in the process, whether rightly or wrongly, not minding the outcome of his actions. While this pursuit lasts, the focus of his entire attention is shifted to the objective, which has by now assumed the status of a god that he worships. Now, that formula tí a náà be introduced, tí mo tún gbé wá fún láti rán yín létí. There is no God except one God. It means there is nothing to crave for. There is nothing to pursue. There is nothing to focus attention on. There is nothing to worship but your God. Àìsàn ṣe é face God. Lo àwọn oògùn tán bá fún ẹ kó dẹ̀ ní ìgbàgbọ́ nínú Ọlọ́run. Má ní ọkàn pé ẹnìkan ló ń ṣe, anybody tó bá wá ń suggest fún ẹ pé lágbájá ni ó fẹ́ gbé ẹ lọ síbi kan pé kẹ́ lọ try ó ń tọ̀ ní Ọlọ́run ni kò face. With your faith ara ẹ̀ adẹ̀yà. Iṣẹ́ ló ń wá, ṣé gbogbo ohun tó yẹ kó ṣe kó mọ̀ kó qualify, kó compete, kó dẹ̀ fi sọ́tọ̀ Ọlọ́run, kó dẹ̀ gbà. Bí wọ́n ṣe ń wà lẹ́lòmíì náà ń wà. Tá bá ti kọ́lẹ̀, òun ló make decision wà á rí gbà. Láláì lọ bẹ́ẹ̀ nìkẹ́ni. Ntí ànábì gbé wá nìyẹn. We should stop worshiping ourselves. We should stop worshiping things that were above. That is Oúnjẹ Islam. And when I said Islam, I mean all religions, including Christianity. The moment you start believing in a created thing, something or someone that was created by God, you have missed your road. The usual objective behind acquisition of material is joy. Allah Akbar. Bó fẹ́ fẹ́yàwó, kí ló ń wá? Happiness and joy. Bó fẹ́ bímọ, happiness and joy. Bó fẹ́ kọ́lé, happiness and joy. Bó fẹ́ ra mọ́tò, happiness and joy. Bó fẹ́ kọ́lé yẹn sí a particular place ní Ìkòyí ní Gbáláwo, happiness and joy. Bó fẹ́ máa rìn ní company àwọn èèyàn ńláńláńlá, happiness and joy. Bó fẹ́ rule àwọn èèyàn to become a president, governor, whatever, happiness and joy ló ń wá. Ta ló ń fún yàn ní happiness, ta ló ń fún yàn ní joy. Gbogbo ohun tó ń wá yẹn, ṣé fúnra ara wọn lè fún ẹ ní happiness? Ṣé owó lè fún ẹ ní happiness? Ṣé ọmọ lè fún ẹ ní happiness? Ṣé beautiful woman lè fún ẹ ní happiness? Becoming the president of a nation ṣó lè happiness ń bẹ? Ẹ tó ń fún wa ní happiness Ọlọ́run ni, òun ni Allah. Unfortunately, all these material things that you run after cannot provide happiness. Rather, they produce results that are contrary to your desire. Happiness, joy, and sorrow are felt through the mind. Allah Akbar. Níbi tí àwọn kan ti ń bẹ nínú ọgbà ẹ̀wọ̀n, láláìṣẹ̀ láláìro, tí wọ́n dẹ̀ gba Ọlọ́run ọba gbọ́, tí atẹ́gùn ayọ̀ ń bá wọn, tó dàbí pé wọ́n nú air conditioner, tí wọ́n tẹ̀ mọ̀ pé inú ẹ̀wọ̀n làwọn wà. Ibẹ̀ lẹ́ni tó wà nínú air conditioner tó ń gbé òkun, tó ń gbé palace, ibẹ̀ ló ti ń làágùn. Nígbà tí ọkàn ò bá ti gbádùn, ara ò lè gbádùn. Níbo lọkàn ti wá? Ọkàn is not material, it's spiritual. Ọkàn ló ń control kíní, ibẹ̀ láti ń feel gbogbo ẹ̀. It works in contact with some which the Almighty God described as having been bestowed on man by him. So when I have made him complete, I breathe into him my spirit. Quran chapter 15 verse 29. The Spirit of God is in us and is alive in us. Every time that spirit is there. But when you pollute it, Allah sọ pé he is successful who purifies it, and he is a failure who defiles it. What? The breath of God in you. My dear brothers and sisters, here we are in Ramadan. That we are waking gbogbo tó ti kú lára wa. Bàtà wa kékeré, àwọn àfáà tó máa ń kọrin pé mo fẹ́ ṣayé, mo fẹ́ ṣayé, mo fẹ́ ṣe dúníyàn. Mo fẹ́ ṣayé, mo fẹ́ ṣayé, mo fẹ́ ṣe dúníyàn. Báyé ló bá ṣe ẹ́, mo kí ẹ bá àríkà. Rẹ̀ ló bá ṣayé, mo kí ẹ bá àríkà. Rẹ̀ nìyẹn ayé nìyẹn máa ṣe lọ. Àléyé kò mú taka àtúrò. Àtàṣùrò tó mú mọ̀ káàbírá. Kàlá sọ́fà tààlà mú náà.
thumma kala sawfa ta'lamuna. Ikú yìí máa dé Ọlọ́run ní ọ̀dọ̀ ẹ̀ ló ti ń wá. Ara máa gbó ọ̀dọ̀ ẹ̀ ló ti mọ́ wá. No matter kó lo 120 years láyé o máa lọ náà nù. Níbo ló ń lọ? Níbo ló ti wá? Ǹjẹ́ o prepare fún? Kí ló fẹ́ ṣe ń bẹ̀? Ọ̀gá ló jẹ́ láyé, tó máa jọ́gà lọ. Kùránì ẹni tó bá ti fọ́jú láyé, ó máa fọ́jú lọ́run. Ẹ sì bẹ̀rù Ọlọ́run. Náà, mi ò tí ì débi detail. Mo ń bọ̀ ń bi detail bí Ànábì ṣe gbé sílẹ̀. Torí pé ó ní detail. So, kápáyọ̀ Ọlọ́run. À ń kírun. Nítorí ká bá lè páyà Ọlọ́run. À ń gbààwẹ̀. Nítorí ká bá lè páyà Ọlọ́run. Ká yan sàká lórí ìpáyà Ọlọ́run. Ṣẹ́gbọ́n, ká lọ sí Mẹ́kà lórí ìpáyà Ọlọ́run. Gbogbo ẹnikẹ́ni tó bá ti ṣòfò ìpáyà Ọlọ́run, mi ò rò kó máa jèrè gbogbo àwọn exercise tó ṣe yìí. Àkókò tí ń lọ. Ayọ̀ Adéyẹmí lórúkọ tèmi. Founder IMO International Islamic Mission Organization. Telephone 0802 313 3078. 0802 313 3078. Bàbá wa Alhaji wa Abdulateef Ogunlọ́wọ́. Títí àwọn tó ìpàdé láyọ̀. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.